Ẹ̀sùn síwájú ẹ̀ ló fẹ́. Olori Barrister Rasheedat Adéwọ̀lú Ládọjà Olori bàbá wọn Olúbàdàn ẹjẹ́ sọ pé kábíyèsí o ẹjẹ́ sọ pé kábíyèsí o Olori bàbá wa kábíyèsí ọba Sẹ́nétọ̀ Rasheed Adéwọ̀lú Ládọjà tí wọ́n jẹ́ bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn. Màmá wa Olori Barrister Rasheedat Adéwọ̀lú Ládọjà Olori Olúbàdàn ẹgbẹ́ sọ pé kábíyèsí o. Màmá wa Olori Ládọjà, màmá Olori Olúbàdàn. Money under Nigerian Constitution, Section 6, Subsection 23, Article 4 and 5. Mama wa, ẹjọ́ kí gbogbo wa káyìí mama wa Olori Ashely ọ̀tẹ́jọ́ ògúnwùsì wọ́n ti wọnú gbàgede ibọ̀. Ẹjọ́ ẹjẹ́ tí gbogbo wa kábìdé omi lábùwẹ̀ omi lábùkú èèyàn kan kì í bọ́ ní ṣọ̀tá wọ́n tọ́jọ́ kan tí ẹ̀ sọ pé yóò ní bá mi ṣọ̀tá. Olori Fọláṣadé Ashely wọ́n ti pọ̀ nínú gbàgede yìí. Barrister Rasheedat Adéwọ̀lú Ládọjà mọ́mì ẹ̀ṣẹ́ gbogbo gbà ẹ̀ṣẹ́ ìgbà gbogbo ọdún ajé àjọṣe ni ọdún omi àtúnjọṣe àmàrí bá o ìlú Ìbàdàn ò ní bàjẹ́ orí ìtẹ́kọ̀ọ́ ní gbólóhùn àwọn Ládọjà Ilé Ifẹ̀ náà ò ní bàjẹ́ o ìlú gbogbo wa náà ò ní bàjẹ́ àti rí àpẹẹrẹ pé màmá wa Olori Fọláṣadé Ashely ọ̀tẹ́jọ́ ògúnwùsì wọ́n ti ń bọ̀ ní gbàgede láìpẹ́ láì jìnnà olórí àgbà wá kí màmá wa olórí ọ̀nà gẹ́gẹ́ bí ní oṣooṣi fọwọ́ kan orí ẹ̀ orí tí mo gbé wáyé orí rẹ̀ ló máa jẹ́ orí tẹ́mi náà gbé wáyé orí àpèsè ló máa jẹ́ fọwọ́ kan orí ẹ̀ tí ìwọ̀n ẹ bá tún fọwọ́ kan ìsàlẹ̀ ẹ̀rù ẹ lórí tẹ́mi gbé wáyé orí àpèsè ló máa jẹ́ mi ò ní iṣẹ́ ẹ̀rù ẹgbẹ́ sọ̀rọ̀ lásìkò yìí máa sọ̀rọ̀ tí afẹ́fẹ́ bá fẹ́ máa kangi oko lára ire mi kó kàn mí lára tí òjò bá rọ̀ ilẹ̀ máa ń tura ni kó tù mí lára tọ́gẹ̀dẹ̀ bá pọ́n tinú ẹ̀ tẹ̀ ní káyọ̀ tẹ̀ mí lọ́rùn má jẹ́ ní ìran rẹ̀ kì í sunkún àtìlẹ̀ ayé mi má jẹ́ ní ìran ó yẹ máa fọwọ́ kan orí ẹ̀ bá màmá wa ti ń bọ̀ máa fọwọ́ kan orí ẹ̀ orí tí mo gbé wáyé orí àpèsè ni orí tèmi kó má yàgbà ní àwìn orí nàìjà fi ìyàwó orí mi kó máa lànà fún mi fọwọ́ kan orí ẹni tó bá wà máa sọ̀rọ̀ sẹ́dẹ̀dẹ̀ ìṣẹ̀dá mi máa gbàbọ̀dé orí mi máa gbàbọ̀dé ó sọ̀rọ̀ má jà yọ ní mi lára má jà ní ayé lára ó yá máa sọ̀rọ̀ orí mi máa yàgbà ní àwọ̀ jẹ́ àrí tẹ̀mí ṣe jẹ́ rógbòlò má jà wáyé asán má jà wáyé wá wòrán èèyàn mẹ́ta ní wáyé ẹ̀tọ́ wáyé wá ṣe ẹ̀tọ́ wáyé wá wòrán ẹ̀tọ́ wá bẹ̀ẹ̀ jẹ́ wáyé wá ṣe máa fọwọ́ kọrí ẹ̀.